Adeoko omo meta etawo kilumo etawo kilu oroju etawo kile otoro etantagba etawoko omo meta o ire meta ototo lowo leto mi wa ikogbade owo ikogbade ola ikogbade yi a fi jo mo eta oko oba mode beta wole de beta wole de beta wole de beta wole de eta oko oba mo beta wole de a fi ju oba mode o beta wole de oko mo bere fun o beta wole de beta lo wole to mi wa beta wole de ariwo ayo ni leta beta wole de omo meta le kan soso beta wole de eta oko jigbade iye beta wole de o gbade won gbade alafia beta wole de o gbade won gbade ototo o beta wole de o gbade won gbade iye o Dolomo yoyo beta wole de beta wole de o beta wole de abi ke na momore aduni na momore o ayilani balogun wo ba omo momore abi ke na momore aduni na momore o Mọ̀mọ̀re o, Adeola o, Adejiwura, Adeboye, ọjọ́ ibi mọ̀mọ̀de. Ọdún yìí ló mọ̀mọ̀de, ọjọ́ ibi yìí mọ̀mọ̀re o. Adeola o, Adejiwura, Adeboye, ọjọ́ ibi mọ̀mọ̀re. Ọdún yìí ló mọ̀mọ̀de. Ọdún ọdún yìí ló mọ̀mọ̀de ọdún yìí ló mọ̀mọ̀de ọdún yìí ló mọ̀mọ̀de o orí jẹ́kẹ́ túnbọ̀ ṣàmọ̀dún ọdún yìí ló mọ̀mọ̀de. Salakisa doni basho abike o aduni o ayila de mo padidun enu mi odun yin lo tun wa lede were owo pe ni ifolodun mare oba olorun oba to pa yin mo odun karun re o ibaye oba won ba o oba to farati atogbara le ato baba mo pe ni ko ni baba adupe tori awon eta oko adupe tori.
nítorí Adéọlá o. Adúpẹ́ nítorí Adédìwúra. Adúpẹ́ nítorí Adébóyè. Adúpẹ́ Olódùmarè. Àbíkẹ́ o. Ó ní fẹ́ èyí dágbére sáyé. Adùn ni o. Ikú tó yáwó nípa wọn. Àyìnlá. Ó ní kú ní ewére ìwé lágbọ́rọ̀ Ọlọ́run ọba. Èmi ti mọ̀ pé mo ní ìyọ̀ ọmọ ní dẹ nílé ayé o. Èdùá wá ní fi yín pọ̀hùn òbí yín lẹ́kún lágbọ́rọ̀ Ọlọ́run ọba. A ó mọ̀ dàgbà sí nínú ọgbọ́n nínú ìmọ̀ nínú òye. Kéwékéwé ò ní kó yín nígbà tẹ́ ẹ bá dàgbà. Dàgbà ṣàgbà ò ní ṣá yín lọ. Ayé ó wá ní fi yín ṣọ̀tà ara yín lágbọ́rọ̀ Ọlọ́run ọba. Àrídùnú lẹ́jọ́ o. Ẹ ò ní dá ríbanújẹ́. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò ní ní yín lágbọ́rọ̀ Ọlọ́run ọba. Ẹ ti sọdún karùn-ún. Ó di dandan kẹ́ ẹ ṣe kẹwàá. Kẹ́ ẹ ṣogún. Kẹ́ ẹ ṣọgbọ̀n. Kẹ́ ẹ ṣọgọ́ta. Ogójì. Ọgọ́rùn-ún. Ọgọ́fà. Àti títí láéláé lágbọ́rọ̀ Ọlọ́run ọba. Ẹ ò ní tẹ́ẹ̀nu gbó bí ọ̀wọ̀. Láṣẹ Ìdùmarè lókè. Ẹ dá oko. Ọmọ Adíkẹ́ ìyanu Olúwa o. Ọmọ Adì ó máa kánjọ́ ọ̀la o. Àwọn ọmọ olórí rẹ̀. Àwọn ọmọ yìí. Àwọn ọmọ alálùbáríkà. Mo ń ké sí lọ́wọ́. Oyè ìjáre ni àwọn bàbá tẹ̀yìn létí ìyá o. Ódì ni àwọn bàbá tó bí yín lọ́mọ. Ódìlé òmù. Ódìlé òmù. Ódìlé òmù mò sí o. Òmùmò sí ọmọ bo roko ọ̀là. Òmùmò sí ọmọ bo roko ògbòbì. Òmùmò sí ọmọ bo roko ọlọ́wọ́. Òmùmò sí ọmọ bo roko ọlọ́lá. Òmùmò sí ọmọ bo roko ọkọ́lé. Ẹ dá oko. Ẹ ò mọ̀ pé wúyan ti domú àdó ọ̀tún. Àṣẹ̀ṣẹ̀ kúyan ti domú àdó ọ̀tún bá ń tẹ́. Ìwọ́jọ́ ọ̀tún. Bẹ́ẹ̀ wú dèmí. Bẹ́ẹ̀ wúyan wá gbà yìí. Bẹ́ẹ̀ wúyan wá gbà yìí. Ọjọ́ ọ̀tún lọ ní nílé òmùmò sí ọmọ bo roko ọ̀là. Ọmọ olómù lápẹ̀rọ̀ o. Ọmọ olómù lápẹ̀rin. Ọmọ olómù lápẹ̀fà. Ọmọ olómù lápẹ̀je. Ọmọ olómù lápẹ̀jọ. Ọmọ olómù lápẹ̀sàn. Ọmọ olómù lápẹ̀ndínlógún. Ọmọ olómù. Ọmọ olómù o. Ṣe lóhùn lálẹ́ fi lẹ́mọ́ bá wọn. Ẹ̀ẹ́ta oko. Adéọlá o. Adédìwúra. Adébóyè. Ẹ̀gbọ́n tún nìyàn o. Báyì sí o. Báwa. Báyì sí o. Báwa. Ẹ̀gbọ́n ti fọ́ lájà wọ́wọ́. Ọmọ agbójo lọ́wọ́ ogun. Ẹ̀gbọ́n lákẹ́ o. Ẹ̀gbọ́n lò ó. Ẹ̀gbọ́n lò ó. Kòrè sí ọmọ wo yíra. Ọmọ bọ́dú ìrìn jogún arajà. Ẹ̀nà wọn ò gbọ́dọ̀ kọ́hún ẹ̀ṣẹ̀. Ọbí yín lákẹ́ o. Wọ́n bí yín lákẹ́ ẹ̀gbọ́n lẹ́nu bí jẹ́gẹ́. Wọ́n bí yín ní gbàkúrẹ́ ẹ̀gbọ́n lòun. Ẹ̀gbọ́n lòun bí ọ̀jẹ̀. Ọba márùn-ún ní jẹ́rò diẹ. Gbọ́n Olúbàrà wọba ni. Gbàkúrà ọba ni. Ọṣẹlẹ wọba ni. Olówòdù rọba ni. Alákẹ́ gbàkọ́sẹ̀ ń bẹ lálàáfíà. Ara ọba ní ṣe. Ọmọ àwọn egungun lobìnrin lè ṣe. Àwọn gẹ̀lẹ́dẹ̀ lobìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú koro. Bóbìnrin bá fojú koro. Oro yóò gbé lọ ni. Ọmọ rò wọ́n pagi. Oro ó pọ̀pẹ̀. Ọmọ rò ti pagbá gúra. Ni wọ́n pè rí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìyàn tóbu tóbu lòrò ó jẹ́ o. Ọkà tóbu tóbu lòrò ó jẹ́ nínú ilé bàbá tẹ̀yìn. Ẹ̀gbọ́n mọ́ Lísàbí. Agbòǹgbà kalà.
Oshila palekun deni yi omerin before laya gi loko omerin ti jogun ola ni won pe awon baba teyin o ma ri ke o o mo ninile baba ko momo nile mama to bi lomo awe ni yi awe lomo sogidi omo mi o e o mo pe inu ile o le to le je eyin lomo galugo olugbon ninu ni won pe awon mama teyin omo ibaje la hakaba abata ni je ka teni omo nile ate ejeje o omo suwuru eyin lomo loke merin ototo latori oki alawe oke abata oke basi davidoke odofin inu le mama to bi yin lomo ni o sohun ti be lawe to se sa adanu omo akowo si ni yin ora ajeji omo akowo si bi epe suru ba je on lawe ko le ewo ba mo mi lawe ko laifi omo beyan ba jale to ba jale o ba ya janduku to ba kala we o iru eni to wa ko ojogbon ni awe o ma joku diye ko seni to jeje ti e laye oyo tun ni yin oyo mo la fi ojo pa sekere mo de omo ati ibi to ti pe ko lowo gbowo iwo fa o da towo re sile se ko le badija se bi ko le ba dark money oba alade ye ri le ri umuje ninu ile awon mama de yin ni oyo lo ni karin kan sopa oyo lo ni karin ko yeyan lọ́wọ́n bò di ọjọ́ jẹ́ ń jọ sí ẹ ò mọ̀ pé a ti ṣe ibi ọyọ́ láhárí ọyọ́ oníṣẹ́bí bàbá bàbá ẹnìkan ọ̀kan ẹ̀kọ́ ọdún àṣeyíṣà mọ́dún adéọlá o adédìwúrà adébóyè bí wọ́n bá bí yín pé ta nìkan rí ewì yìí ẹ̀sẹ̀ àti mọ̀ pé mi náà ní èmi ní àgègbè olókọ́ méjì àgbè níjẹ́ ọbàdàn ní kékèké o o sẹyẹ tó lè bá parọ òkè nínú oko èmi la kàn ké chanta o ọmọ ẹyin ilé akóbi ṣẹṣọ máa rọjò òjò ìjẹbù ní mi ọmọ rẹ níwà ó tún díjọ mi ó díjọ mi ó díjọ mi ọjọ́ rẹ o.